arábìnrin wà ṣé ilé o mo dé nífẹ̀ẹ́ rẹ o mo fẹ́ fẹ́ ayọ̀ ewo ni kí ìjàmbá. a ní ká ayọ̀ olórí ikú ni ọ́ fẹ́ mi toyún. kí ni fi ń ṣe èèyàn. oníṣòro ọmọkùnrin àti ìmọ̀sẹ̀ kú sí mẹ́ta lọmọkùnrin ẹ wá gbà mí ẹ̀yìn èèyàn dákun ṣé ọbẹ̀ lòun fún ìyàwó rẹ kí wọ́n gbé lọ toyún. arábìnrin tó yẹ ń ṣe fún ọ. arábìnrin ní sùúrù ìwọ mo fẹ́ fẹ́ mi ìfoyún kò sí tó kàn pẹ̀lú yín ìwọ mo ń fẹ́. ẹ dákun ẹ̀yìn ẹ̀yẹ bá ń dá sí èmi lọ́ọ́ fẹ́ òfoyún. mi ì fẹ́ oyún ẹ lọ gbé fẹ́. lórí ibú. aláboyún kan náà rẹ̀.